Africa Content TV. Doctor Oriyomi Okeke Oma Musa to ti di ogo agba nla aye bayi is our pride. Pride is gogo. E ma be fi award ranse lati bomi. Ba ma riri omo wa. Ki wa ni sa wa? Abi aya to lo jamisi ni o. Asanatu bonzi Olorun. Salaamu alaykum. Jesus Kristo wa. Amen. Hallelujah. Alaji Oriyomi Hamzat. Nitori pe Olorun ti ba wo ki wa ni Lubani. Oba to wa pelu Alaji Hamzat Oriyomi fi sile. Amen. Seri Imale Oyo State ni Alaji Oriyomi Hamzat. Ata florescent re Olorun wa tan imale yen oyi gogo Nigeria ka imale na ti wa koja ka giro ti wa di gogo agbaye se wa di tawa ati tajo mo toro fun Alaji Hamzat Oriyomi ni pe ki imale na ko mo wo ko amen oba to ni dede asiko odo Arabi amokan ni gogo wa gba jade Olorun wa wola gogo awon abiya wa agbaye o ni je ki imole Alaji Oriyomi Hamzat ko wo amen gogo wa la n gbadun e inu wa si do pe ogo Olubadan ni ibi Olorun ti bi won Olorun ni kuru emi e amen yo dagba bi awon agbara aro amen oni ku lai lai amen imode to wa wa lare oni tan ninu ile won awa dupa mo lore olorun ni ki gbo baba ka ba dupa lodo olorun ati mo lore oni wo ko subhana rabbika alaji bo gala wa ba lora iya bura fajo alo ase ju ba bojo tabi si yo baba n so yin pe leyin oro to soro kokan.